emi e sha so fun mi pe kin je ki pe kin so fun won pe won si le rowo si because at that point I just felt I'm going to pay me down in. So won ni pe okay se mo le ba yin soro ele lo wa ba mi yen fan yi lo para ba yin pe ki mo fe so fun ohun na lo wa aggressive ju laarin won so ohun na ni mo pada pe ki mo le ba yin soro pe okay ibe yen won ni kin transfer owo to wa ninu account to my bank yen won ni kin transfer sinu Pampi account mi. 1.2 million. Wọ́n ní kí n transfer sínú Pampi account mi. Wọ́n ní àwọn fẹ́ kí n ṣe lẹ́ẹ̀kan náà. Pé kí n máa ṣe díẹ̀díẹ̀. So mo ṣe 200. Okay. Account yẹn ò lè transfer more than 200 at a time. So mo wá ń ṣowó yẹn ní 200 títí mo fi ṣe gbowó tó ọdún account yẹn sínú Pampi account yẹn. So after tí mo transfer láṣẹ wá sí gbogbo bíbáyìí. So mo náà fi ní kí n máa lọ. But I suspect wọ́n fẹ́ shoot mi látẹ̀yìn. Wọ́n ṣe ni kí n máa lọ. So èmi wá ṣàtọ̀ fún mi kí n sọ fún wọn kí wọ́n sì lè rówó sí ju 1.2 million tí mo ti sẹ́ndì sí wọn yẹn lọ. But kò sí ní kawọ́ mi pé kí wọ́n jẹ́ kí n pe account officer mi. So mo ṣáà pé wọ́n mú fóun fún mi. Mo pe lédi yẹn pẹ̀lú fóun. Lálẹ́ yẹn náà. Lálẹ́ yẹn náà. Ó dẹ̀ ti di around 11. Agomọ́kànlá òru. Agomọ́kànlá òru bíi tó 12 gan. Ní táyì tó rí àwọn pé fóun mi náà fún mi. So ó ṣó táyì. Mo wá pe lédi yẹn pé wọ́n ní kí n sọ fún ilé lọ́dọ̀ pé ohun ohun ẹ̀gọ́ tiẹ̀ wọ́n nínú background pé àwọn kidnap ẹ̀ ní o kò jètè wọ́n bá wọn ṣe máa rí owó tó bá fi di aago méje. Tálẹ́ ń tẹ̀pin yẹn. Bí account officer mi mọ̀ pé. So pé tó bá fi di aago méje àárọ̀ tí owó èèyàn bá tẹ àwọn lọ́wọ́ pé wọ́n ní rèmi mọ́ òun. So obìnrin dẹni yẹn. So yẹn panic. Manager Kenny kí ló ń ṣẹlẹ̀ kí ló ń ṣẹlẹ̀ ó ní pé nǹkan tó ṣẹlẹ̀ náà ni pé kó ṣàwà bó ṣe máa jẹ́ kí owó yẹn di owó kí owó yẹn di ọwọ́ wọn. Sọ́dọ̀ tí wọ́n wá gbọ́ ọ̀rọ̀ owó yẹn ìyẹn náà wá re-strategize. Àwọn mẹ́ta wọ́n fi èèyàn kan tì mí. Àwọn mẹ́ta tó kùnà tó lọ bára wọn sọ̀rọ̀. So wọ́n kọ̀ dẹ̀ ni wọ́n wá mú mi mọ́ra. Owó wo ni wọ́n rí? Wọ́n kọ̀ wọ́n ṣọ́ ti ṣé ẹni yẹn transfer owó sún àkọ́? No kò tí transfer. Ẹni transfer yẹn sọ fún wọn pé aago méje. Àwọn sọ pé wọ́n gbọ́dọ̀ sẹ́ni aago méje yẹn sọ pé kàn tiẹ̀ tó lè rí owó ó sì máa tó 10 láàárọ̀ pé torí wọ́n ṣe máa ní láti kọ lẹ́tà àbí nǹkan bẹ́ẹ̀ pé kó tó di pé àwọn lè transfer ẹ̀rọ bẹ́ẹ̀ sì sọ pé signature mi ò ní lè sí bẹ́ẹ̀ ni wọ́n ṣàwà bára wọn sọ̀rọ̀ ṣá. Ẹ̀yìn ìgbà yẹn náà mú mi lọ sí uncompleted building kan. Mi ò mọ̀ bíá bíi ilé àkọ́kù. Ilé àkọ́kù bẹ́ẹ̀ wọ́n mú mi lọ sí uncompleted building yẹn. Mi ò mọ̀ bíá rí video recording tí wọ́n ṣe. Ìgbà náà ti ṣe video recording yẹn fún béèrè pé káwọn èèyàn mi wá send owó kí wọ́n bá ti send owó kí ní kọ̀ọ̀kan wọ́n ṣàrùn treating yẹn ṣá. Àwọn kan tó ń fẹ́ kí n sọ mò ń sọ nínú yẹn nínú uncompleted building yẹn. Sọ bá ṣe wá kúrò ní uncompleted building yẹn. Ìkan nínú wọn wá down pé ìkẹta wọn yẹn wá down pé ẹ jẹ́ ká lọ sómọ́gi. So nínú ọkàn mi ó ti ṣe dá pápálá tí èèyàn bá ń kọjá láàárọ̀ àbí ẹni tó ń lọ sóko pé àbí àwọn tó ń dẹran tó bá rí mi wọ́n á tú mi lẹ̀. So I felt a kind of lively at that moment. Yeah, okay. So bá ṣe wá dé bíbá ẹ jẹ́ kí ibi yìí. So láti bí uncompleted building yẹn yàgò sọ̀kan yìí ní ibi yìí bá ṣe wá dé ibi yìí náà ní kí n fẹ̀yìn tí di yìí. So mo jókòó mo fẹ̀yìn tí. Ìgbà náà bo ojú mi. Dó wá ṣe bọ̀ mo ti bọ aṣọ mi sẹ́wọ̀n pé wọ́n padà mú aṣọ mi. So aṣọ yẹn wà transparent. Wọ́n ní kí n bọ̀. Gbogbo àwọn tó kọ aṣọ black náà wọ̀. Wọ́n ní kí n bọ aṣọ yẹn. So mo wà bọ̀ mi ò pọ́n pọ́n padà mú aṣọ yẹn. So ìgbà táwa dé ìbàyí tí mo jókòó mo kọ̀ rí tí wọ́n kọ̀ dẹ̀ fa aṣọ yẹn jáde. Wọ́n wá ya sí ìpelepele. Ojú mi bíbá náà lọ síbẹ̀ sí ní ìyá aṣọ yẹn sí ìpelepele. So pẹ̀lú singlet tí mo wọ̀. Wọ́n ṣe ní kí n fẹ̀yìn tigi ni mo ṣàfẹ̀yìn tigi ṣá. Ìkan náà wá de ojú mi. Ìkan dúró síwájú mi. Ètò wọ wùdì yẹn tí kò ṣe ojú ìyẹn dúró síwájú mi. Àwọn mẹ́ta tó kù ìkan wà báyìí. Ìkan wà níbi kan gaayé. Ìkan wà lẹ́yìn. So ètò wà lẹ́yìn yẹn ló sọ ojú mi. So then kó tó di pé wọ́n sọ ojú mi yẹn. Àti kan àmì kan tó ṣe video recording. That particular building tí mo sọ pé white yẹn. Wọ́n lọ yẹ àyíká ibẹ̀ wò bí wọ́n máa réyàn. So ìgbà tó ti réyàn nínú àyíká yẹn. Wọ́n ṣe wá ṣe interview fún mi tó fi ṣe video recording mi yẹn. So ìtàn sojú yín tí wọ́n sọ yín mọ́ tó wà níbi gíga kí wọ́n ṣe fún yín. So bọ́n yín wá sojú mi ni yẹn fáyín lè lóní kí n lie down. Aṣọ tí wọ́n yà kí wọ́n fi ṣe.
aso ti won fi ti won ya won fi ninu ebo oju mi okay oye yin won so won fi ninu te ba ta ti de ibai won pon omi ninu konga yi eh ile ile na te lo so pe abi ma mu mi won so pe ku yon gbogbe mi na la o le mu se bo lowo ni wo o le mu awon la ma mu ro mi beyin pe ki ma wori sa pe ti pe awon na ma to do lowo so awon ko beyin sa no ni o sa ni kin lie down omo na lo ni kin lie down mo lie down o ya sa le tan se fun yin so I think lie down. Lara show you no. Okay, after ton boju won fi aso yen so. Won yen ka wo seyin. Okay. So, I don't ka wo seyin won fi aso yen so. Later mo pada mo ko nkan meta na fi so because at that point, be wa te ko ta mi emi mi ti ko ni ara mi. So, ke ba ti mo lie down yen gan, ye to di adamu laarin won. Fi adan na mi le meta. Mo ko gbo sound yen ni, but mi feel pain yen. But mo kon fi adan na mi le meta tori gba ti mo pada dele. Eji mi le gan. So, so won so yin lowo won so mi lowo seyin okay won wa so ese mi okay won de ti boju mi so e kon nu won mi le place ohun yen mo no ye egbe. Just in case you miss any part of this video, click on the plus button to watch, follow us for more, share, like and comment. Thank you very much. God bless you.